Radike. I miss you. Yes, ma'am. Kokore tí ọmọ àwòyíra. Wòyíra kan má bàa rà gbá kíká gbá. Mami. Yes, ma'am. Ọ̀fà mọ̀ká. Ọmọ ayéjì. Ọmọ onídìí òtí lídìí wo jẹ́ ń kọ́mọ tèmi ọjà rẹ̀. Ọmọ bá di ẹ̀kú àtàlà lọ. Ọmọ akọjú síbi tí ń lọ. Ọmọ akẹ̀yìn síbi tí ń bọ̀. Ọmọ àpọ̀pọ̀ ló ń pẹ̀ èsì tó níta lọmọ jálánkà tó ń fojú di. Ọmọ ajálù kànga má fọra bọmi. Ọmọ ọ̀jálù kò tó ṣe hìhìhì ọkọ mi. Bàbá mi ẹ kú rìn o ẹ lẹ ọyà ẹ wọlé ẹrù dà ọyà. Màá mi bára yín ṣe ń dán. Àbí báwo àbí yóò ìsì ọlọ́run ni ọyà ẹ wọlé ẹ wọlé. Adékẹ́ ó wọlé ó jẹ ní táwọn àjẹ olú àfikún ewé. Mama, I don't used to eat this food. I can't eat this. I don't eat salt. I don't like it. What's this, Grandma? Mama, I don't used to eat this. Ọbẹ̀ táwa ń jẹnu ọbẹ̀ lúrú àtọ̀. Kí ló dé? Kí ni? I don't eat this. I don't like it. Mi ò gbọ́ ohun tó ń sọ. Grandma, I can't eat this food. I can't eat this. You know what? I'll prefer it. Mo ti kọ́ sọ Yorùbá. Bẹ́ẹ̀ tí ì ṣe pọ̀ gbọ́ Yorùbá. Grandma, give me money. Let me go to the tree. I'll get my noodles and I'll... You what? Kí ló ní? Ó ní èké. Mo tí mo ní ni mo gbé fún ọ. Grandma, I told you I can't eat this. Mo tẹ́lẹ̀ bá ní fọ́mọ ẹni o. I'll go to the tree and get my noodles. Má fọkàn bọ́ sí tèmi. Bọ́ọ̀ bá ti jẹ́ kí n gbé wọlé. Tó ti yọ. Bọ́ọ̀ bá ti jẹ́ kí n gbé wọlé. Grandma, do you want to kill me? I can't eat this.